formulary wa so ipe baba se ko si kankan no Quran ni to le pa eyan kan to le so emi on to na dogbodo en to pa omo yen kaye ti e na baje no ko ti kan yen tanani yen ti je tani mo so yi wallahi egbon ti mo so o wallahi gbogbo aye mo gbo o mi o ni paro o emi na bi omo o ko lo n te ka mo ti na logo o wallahi mi paro gangan o to lohun ni mo so inu awe mo wa o mi de ni paro won o ni se ko si nkan kan to wa no Quran ni baba won ri mi bi afala nla to ni asiri to le je ki aye eni to pomo yen ko baje a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim اذ قال عيسى بن مريم يا بني اسرائيل اني رسول الله اليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول ياتي من بعد اسمه احمد فلما جاءوا بالبينات قالوا هذا سحر مبين ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والارض انت ولي في الدنيا والاخره توفني مسلما والهكني بصالحين عباد الرحمن الذين يمشون على الارض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما زغتي أهلي ونفسي لك من دون المراه زمرتي أنت مرادي في صباح والمساء أنت قد أحسنت سنعان لترى دون الأناه أنت فخري في الأنام في أمامي وورائي لكي دوما يقول شاكرا لك في العطاه وجزاك الله عني زمرتي خير الجزاء دائما أرجو من الله بالنبي بدو ديائي فدله ولعون منه لك من دون انتهائي وغفرنا
ali abu ajiya yusuf bali bahahi thumma diko fafuanihu khaliki basamai salli sallimu ala nabi muhammadin wa alihi hidayah وصحبه الطيبين وآله آل الهداية وصحبه الطيبين وليالو تنجيش شولا بيبو إيشولا أدم الله وآياتكم jakari baba pe wuli olohun to njise se ula bibu isola adama la waya takun jakari wuli olohun to njise se ula bibu isola adama la waya takun jakari adaji na ti oye niyan to ba ti duku aye ibe leru ti o do ma idunu ta tun pada dogo amo imaga se bagaji ba ni alawura de lawe yan un bu ninu re se mi to kari agbaye esi ga se bagaji pinle to jesu dale abida lo ma dahun dansi atun ayawo lawa mi ninu sunana mi ni se bagaji lo ogun ti wa je lagbaji ba ni ka go ni yede ke o tamana ka tun fi ni mana e gagaji ku ise olohun lo pe isola agbaji olohun lo pe isola agbaji بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم نور الدارين وروح الكونين ووارثي الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وصحابه وسلم مسعود وأيام سالم ونعمة مجبوت علم حسين بقيت عبد الله تم من غدا ويفديك منا سيد بعد سيد ولا مالي أنا الدار في عدد العداء وأنا المنايا سودا يرمينا أيدي أيوة منا من سما جوكو نواسي هلا من جيكبا سبحان أما واسي وليسي الله أوتو مطور ولي أبا ولكن سالكا فايما بابا من هملتي يا كم الله لك تاني ليني باي اتي جلاتي وعليك باي last week Monday اوكي كلانا باي ولكن awa wa ali agan lo mi ogun amen awa wa ma agbajinu beni tori awa ma agbaji ta ba nke wu lowo ta ba nke wu lowo awa e pati ra awa e pati ga de ara agbaji o ma ra daji re Ata kalama, ata
ti awon fa wa gba baba wa tan je mission agba fun wa wa nasfat ni abuja to je baba wa gba ali agan ni joko yi adamullah wa yata'u wa afisahu wa ra'a amin ola je ki mi ogun amin yana julusa ka fi hadhihi al-jalsa mimma yami yani tukrimu biha hadhihi الجسد الرمضانية ننتظرهم في فن يجوكوا إلى قليلوا ولا بد علينا أن نكرمكم بكل احترام ولن جكاري يكبه وكي تمنوا على جوا سعيد ولاني تي كسي جو ليني ako yin wa sori re ni ni eda gugo ba se gbo iroyin nibi lo ni ha ma gba moto ati mo kan bi yo fakulitu amma wallahi la ko la ko ilon nibi ode kan ti mo ti pari en kan to lo ni ko wo Nigeria yi wa fombu mo ni ah awa na lowo abayi mo fun oni umra funra mi mo le fun mo le fun mura funra mi awon lowo kan wa te ba pade won alabuku ni won won e pora won le o tin yato eyin gan ti leru e tele ka to so ti so wa ko lo be je ke se loni n gba moto n si gba moka abe ni fun wa ni won ni o ti gbo si abi fakulitu amma e wa ki won pe mo ka ti mo go wallahi e tele mo wa ki won e ko la ko ilo shayidi tu lahu ase fi li hari ali amama shiadi o le to ba yen ise to le to ba yen na ise to le ah won ti se ni eyan ti ko nbe iyan ti lo ti ma be nu akole pe mi yo kuru loni wala o ti ye amen so do be yan to ba be nu akole wi pe mi yo kuru loni fun te se loni o ti ye emi o wa se ran laye o emi wa fi ara mi sin awon eyan ni o servant mo fe kokole ki to lo ni o akramakum allah emi wa se ran laye o mi yin de wa fi ara mi benu kanu je o kani kan ma so pe mi labibu kan to bi o mi to bi o mo le fi ara mi seru fun o ko fi ga o emi o raye ki so fe nikan ki mo julo nje ni kan lo kunna sawa siyaka asnan limishti we are all equal e gbe gbo wona mi lohun gbo wa pa te gbe je ni wa ko se toju awon lo wa laki saliko se ga ko bo ni suru akramakum allah awon gumo to na awon gumo to na asi ma me gbe gbo en to ba ye pe gbo en to nlaye ele gan ko ni re e so mu ke to ba ku tan aye lo baje oni leyin bẹẹni emi o like kin ni nkan kẹnikan mọ ni gbogbo ti n ba ni abi ti n ba ni ti o ni fẹ lomi kọ fun mi tẹ ba ni nkan lalu kan o ni iduro rẹ laye o n ba awọn eyan nu jẹ ni njọ to ba ku ni won o sinmi allah gbogbo yi ti n ba ni ọlọrun fẹ lomi niru ẹ akọle ti n ba ni kájọ mọ pọnra lé ló dá nísìnyí mo ju àfà yìí lọ kò sí rárá ìgbà mẹ dáadáa dáadáa gan bó ṣe wá dúró yìí ẹ máa gbọ́ tí kú bá kàtà rẹ nísìn òun torí kẹ́mi jù lọ káwá mímì òun náà ni wọ́n mú lọ tí kú bá kọmọdé ọmọdé ni wọ́n pa bẹ́ẹ̀ ọgọ́rọ̀ àgbà ńlẹ̀ báyìí wọ́n lè máa ṣàyé lọ ọmọdé ó sì wọ̀ sáré ọmọdé wa ń lo jíìpù ń lo kíní wagon ẹ ń wá ń pé àwọn èyí ti ń kan jújù lẹ́yìn tẹ́lẹ̀ pé tí kúbá kan yóò kú kú tiẹ̀ náà wàá náà ń kan jújù kò fẹ́ dá fún yín ni ọ̀nàlẹ́bù ẹ máa lọ fojú tọ́gbó tẹ́ ní ẹ ní bá lọ́wọ́ lọ́wọ́ amínà ẹ bu jáde bàbá wàláyà ẹ jẹ gọ́fúnà kúrú láti láì tààlà amín tolówó bá kún kékeré àbá ẹjọ ẹ compose tolówó bá kún kékeré bákan nu méjì ni kí ni mo wí olówó tó bá kún kékeré.
kere baka ninu meji ni en to lo lo to wa kanjuku ah aki afa wa la wa salami huduri huduri hi la ko di sayidina bil adabi bil adabi habibullah sheikh kamali habibullah sheikh kamali ala wa salami huduri hi la ko di sayidina bil adabi habibullah sheikh kamali habibullah sheikh kamali ala wa salami huduri la ko di sayidina bil adabi habibullah sheikh habibullah sheikh kamali ala wa salami huduri ashwa ayn rido la ko di sayidina habibullah sheikh kamali habibullah sheikh kamali baba wa ta ayn rido ta jamallahu hayatahu baba ni ketu abba oloriire adamallahu hayata london americana albarka won o gagan olojo mi yogun amina ko berede eyan kan le je bayi lasan kan lo ma je olohun kiisi ni en to ba ri yin lode to fojo abuku yin olohun lo wo be en ba je pon yin lo olohun le ni e ti ese gbe anybody ta ni kini en ti o ba pon yin le ohun la labuku be ni ara lo n pade inu re ohun kan labuku olohun lo be kan labuku o ma de kan labuku shetani o bori e awon boys ma na ni ke tu bus stop awon boys aba gba emu eja gbe won to be nkan mo ni a mi ma si afa lasan wallahi mi ta ba lasan mo fi street lawa won ba ta ba mu e wa sako ba ko ba ya azano bo ya no ezimo atodi ate kere mi mo se top late kere mi ti mo kere mo se top bona ni olohun lo ni kan mu wa sibi jafa wala ko number 1 awon ya wa mi o wala mo di ana ta ko du ni mi o fi adadil ida abayenu ido ti gba maka mi ati moto ati gba lodo na rebu won fun omo yin ajismahi e ba nki won wa anna liman aya sauda ya imain ayadi walakin salikoha olorebu e ma bo wata wa siwo la be se ah si wa si aji sauda ni e ma bo wata won ni e ma bo nta e possible ka ye foju wo yin e ma tiju e bo sita e de camera gbe yin ka ri yin pe eyan re ni eh ni subu amina jama e ba inu ohun ojoku e ba ki fatia kan fun mo kan joku para di fatia yo kan bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amina eh ni subu amina e lo joku ki ma gbo labari pe o ti lo o ti lo loni ti mo lo buwa si loni wa se la kokko ti mo ko lo kina fun mi nbe moto aba moto sabe eh glo sele kini ati ba de be ke si gangan mi ni bere won fun mi na ni ka si sori won yi ni ati so pe kini oku ya won ni eyin le ma sin ya yin oku ya yin ni eyin le ma sin ya yin yakuluna jannibu adata ma afutaha adi to se ri olorun wa loro ni shadidun alal insani ma lam yuawadi me o ti se wa si o aba mi o korin na olotu olotu korin na olotu korin ni sinisin bi tin ba ni kin ti wa si tan ko to korin ile otu ayen de ma sinu e je ko olotu ko dun ka ajiga gbogbo agan ra mo pe
olotu eh bo beni ah won bi amida ezani wa ah wa inu ro ah e ba ji iza kola fasima bi fuadi kakaulahu e ba ji soro o senu eyin o soro danu e da gugbo olotu wa korin na kin joko bayi a jo jo na ni mi gan be jiga we o geje a fi na we na anure ninu aye mi o to dindi ore idera to fi sibe mo ti faramo ba fun mi dele dele je kin le lapa o kimu ko aye mi po kin fi omo ba mi sheikhul labib ko digba te ba lo titi lo la gogo aye ti mo poro yin dun lowo lowo adehun gbigbadura re to ba yin se o ti se adura ti ngba fun yin je ko pe iroyin to wa loke odo to le tente won ti wa un to wa ni sale re to gbe duro ma se tu wa sirin fe niyan e da ba tori pe won le bugbo won le pe ko ta inu ni bi ni aye o ma ko mo se dada ma se je subu fo tayo tele na pa ala ya latifu ya latifu la ka latifu awale fa anta latifu mi ka yesi mo na latifu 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 inani muntawasiyo bilutifi kafa lutifu mi wakodi nazala lutifu bilutifi kaudina ya latifu wahananu dakhalina bisato lutifi wansadala lutifu najao na bilutifi laizi lutifi inahu latifu latifu lutifu daima lutifu baba aye o le talabi o pa ibon iji manja ti ojo banshu omo tu ti ri enu o le so sugba dupe pe ko ja seku oro yin ti nja sayo adupe dupe ono ati gbaye gbadun akonira sugben ti o ba si ti konju to mu leso leso yo pada ri nkan ti o nfe akaba ola ki soro ogun ba ore ni bala ola pe sugba ta ba re ni bala ola ya ẹni tí ò lẹ́ni ní mọ́ san o yóò mú kí kúrò kan san tó pọ̀ tó bá di pọ́pọ́ ara mi ó kú kọ́ san ó dùn sẹ́ráyé bó o bá rẹ́ ní ràn ẹ́ lọ́wọ́ gbájúmọ́ iṣẹ́ bó bẹ̀ bó báyà o wà á já sọ́nà ó sì dájú o àjò láyé bí kálọ̀ ká máma dé lórí lójú àwọn amọ́niṣẹ́ ni ọlọ́run ló lé bẹ̀rẹ̀ lékè abínú ẹni tí ó fẹ́ ká ní nkankan láyé o má jẹ́ ṣubú fún ọ̀tá ayọ̀ kó má sọ pé ṣe kò wá tán bí lọ́jọ́ tó ti ń ṣiṣẹ́ òun kí lórí kó jáde kó wá sọ̀kágbó bàbá síbẹ̀síbẹ̀ o ẹrù ń dúpẹ́ síbẹ̀síbẹ̀ o. Bàbá mi síbẹ̀síbẹ̀ o, ẹrù ń dúpẹ́. Síbẹ̀síbẹ̀ o, ẹrù ń dúpẹ́. Bàbá àdúpẹ́ fọlọ́hún tí yóò fọ́ta lọ́rọ̀ sọ.
baba mi Sheikh Labib mo ba yin dupe folohun ti o fo ta lo so adegun ibi won foju si oro ori bo ta yin se fe adupe folohun ti o fo ta lo so Sheikh Labib mo foju si oro ori bo ta mi je fe baba adupe folohun ti o fo ta lo so ti mo wa lorin mo wa pe ore mi se mu forin mo ni mo fe dodo baba mi leni a de pe baba lojo ba wa eni bi te fe lo awon lejo kunle e wa ni omo to pe mi yen olotu omo mi ni e je ko ma bo mo wa de mo wa pa gbogbo awon eyan ti won joko e wa so fun wi pe ko ni suru omo to de yo omo mi ni mo fe koko da lohun e wa buyi kuyi ara mi mo pa won to joko o wa be si ni ri mi leni to tobi baba a dupe fo lohun ti o fo ta loro so ibi won fo ju si oro ori bo ta yi se nfe a dupe fo lohun ti o fo ta loro so adupe mo foju si ara ri bo ta mi je pe Sheikh Labib shani afawa juwe afati re kawo bo se ri laye Sheikh Labib international Bye.
Ijoba Ọlọ́run má papá má gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín. Ìjọ
baba olohun ba baba ba tese lowo yin baba olohun ba so yin da labo ara olohun ba ka nu ni don be ni kale olohun fe baba mi ni tumu sai nu ri do tumu sai nu ri do tele tele eni ko ko mo ibi aju lo po ninu igbiyanju okiki ta ri wa nde ilu yaraka alubaraka ninu igbiyanju lanu olohun mi pe apo lolufe baba mi o laji yarewa abolaji sewu musa abolaji mo ni tele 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 ise polo igbiyanju lo po ninu igbiyanju owó tá ń rí ní wá ń dé ìlú yàrá ká àlùbáyá ká níbi ìgbìyànjú lánú ọlọ́run mi gbé. ọlọ́run yìí náà ó tó àbáyá wọlé aliyetimu bàbá wa ọ̀nàrẹ́bù wọn èlò olówó lòkulò èlò olówó lòkulò kò dáa torí ijọ́ mi kọ́ máa sá fún wa abẹ́gẹ́ nísìn ẹ̀hẹ́n tá a fẹ́ wọn ní àlè iná sọkọ́bùlà lórí níbi sáàsì ọ kọ bára nkomi sí fàájì kò tó fún wàrà rẹ tí ẹ bá ń nira nkomi wàrà rẹ ò ní dábì lóhùn alẹ́ yẹn. Ànábì Dùrídáàyì. Àbá yìí bàbá rẹ ti kú. Ana Rasulallah Allah sọ̀lọ́ lọ́wọ́ alẹ́ yìí wọ́n sálámà kọ́ọ́là. Ọmọ orúkan ni ẹni tí bá ń sàánú ọmọ orúkan bẹ́ẹ̀ ṣe sàánú ẹ̀ lónìí tẹ́ ẹ fún ni ájì ẹ fún mọ́tò ìpọ̀lẹ́ ẹ̀ kan náà Rasulallah sallallahu alayhi wa sallam call atuhibu anyalina kolibuka watudirika hajataka oni so fe ki okan re ma wa pa ko ma ni ilahi lo nu okan ko ma ni arun art ko ma ni arun okan baba abu gani haya omo orukan ni baba ọmọ orúkan ni dábìlóhùn. atuhibu anyali náà kọlibuka. wọn ní sọ fẹ kí gbèsè ayé rẹ máa da. wàtúndínrín ká játaka. kò sì fẹ́ kí bùkátà rẹ máa bí yá. ìyá mi lèyẹ tí mà. ogun tí a ti rọ ọmọ orúkan àwọn tí ò ní ẹni tí wọn pè ń yẹ tíìmù lẹ́yìn máa ń kọ́lé máa tàwọn àlídùn innali yatima yatimu la ilmi wa la adabi esi wo sunsun esi gbedunu wo ya aye afa yi ni 2024 eje ko mo eje ko ni date ti o so ko n bere orire moto ati maka ti o ba pitan maka re eyin yoo fi sasaju to ba wa lu egberun laye sekun ni àwọn kan bẹ tí wọn tó yẹ kán ní rúta ẹnu ayé wa níjọ tán lọ́bọ̀ ní tirẹ̀ wọ́n sa àwọn òrí ni lónìí ìtàn yẹn ti kọjá ojú ti tì wọ́n gbogbo ohun tí àtòṣí ẹ̀ ń jọ yẹn tán wà nípò kan rọ̀ wá lọ́rọ̀ rẹ̀ wọ́n sa àwọn ohun rọ̀ wá lọ́rọ̀ rẹ̀ gbogbo ẹ̀ ló wá di pọ́ńtọ̀ lọ́wọ́ wa yìí nìsín làwa náà tún fún yẹn yìí nìsín èmi náà fún yẹn ní wúra méjì náà wọ̀ yìí nìsín àwọn ò tíì rí ibi lọ èmi náà fẹ́ lọ àwọn kálukú ha èmi ò sàdúrà kí n kó yọ ìyẹn sàdúrà kí físà jáde tó bá jáde èmi máa ní iṣẹ́ ṣe lọ́n tèmi ni iṣẹ́ wà lẹ́ẹ̀tẹ́lẹ́ àwọn èèyàn àkàfẹ́ kálá wọn náà ni so táwa fi rí ibi lọ orí wọn mú wa nu a pa síbi èbí wa tá a bì ká dámi lóhùn àfa. ìyá mi lèyẹ tí mà. ìyá mi lèyẹ tí mà ẹ sàánú àwọn ọmọ tí ò ní àwọn aláìní la lè sàánú tá a fi rúwájú ọlọ́run dé ẹ ń bá lè sàánú ọmọ orúkan yóò rọlọ́ mú wàláì eré àmú mọ́fìlẹ̀ àrùdì yàrá hàmùkún mọ́fì sàmà ẹ sàánú àwọn tẹ́ ẹ jọ wà lórí ilẹ̀ káńtó àwọn sàmà ọ sàánú ẹ̀yìn náà ẹni tí bàbá wa wà làbí kan nílọrin wọn ní ọlọ́la ó sàánú ẹ̀ ọlọ́la ó sàánú ẹ̀ gbogbo ẹni ti ń sàánú èèyàn ọlọ́la ó sàánú ẹ̀ o. ọlọ́la ó sàánú rẹ̀ ọlọ́la ó sàánú rẹ̀ gbogbo ẹni ti ń sàánú èèyàn ọlọ́la ó sàánú rẹ̀ o. ọlọ́la ó sàánú ẹ̀ ọlọ́la ó sàánú ọlọ́la ó sàánú ẹ̀ ọlọ́la ó sàánú ẹ̀ o ògbẹ́ni bá ń sàánú èèyàn
eja won sanu mo keke ki atagbalagba ta ba ti wa ni ipo kan eja won eyan o ri pe a fi ko yan yan awon je ba se wa yi opolopo eyan ti nbe le la le yan je ejo onilu e ma ja yan nkan kan je e ma ja tori bolorun se si wa njo kan la to si ba se da yi wallahi ko si no lorun ni nkan kan lati da wa pada si ka mo to ka tun mo ro re mo ko be ni adua ni yan sugbe to ba fowo fa olorun le se fun ere ti ba fi bo ti ri kan tansi awon enikan ti o to be ko gbagbe ko da olorun le pada pade fun ko lo kale amon won ni bu omo re niru e omo re o na wa woran o ti lo because why do yan won yan je ba se joko yan anybody wa kunna sawasi ya we are equal wallahi o da awon tan bu wa nisin to je dede yin ki la ri se fun won ti o tan won phone ti o ra kini si just one aus billahi minash shaitan bismillahir rahim sheri la bibu yen sapa ni ona da ma ke ona ni ni bi ke o re kan wa labuku eyin ma ti e bi npa wale okay la ma bori yin la ma pe a n fi ajuro kan kan yin ko da olohun fe be teyan ba n fi bo se to yin awon eyan je o ran olohun le ti ko gba n to won ni lowo won ni ah fa isu ajo se o mo sa re ni lo a bo ti jo won dide na wa ko bi won ko o jo won ni lo ki baba Ija baba. Ija mi le yetima. Eja mo sanu omo orukan o. Wamsarasahu. Wamsahirasahu. Eja mo won ni ori omo orukan ke mo fowo ka bayi. Fowo pa ko ni tanu pe pelu ogbo Olorun won na daga mo wori. Olomo ka won ni mo to mo wori. Wa at'imuhu min ta'amika. At'imuhu min ta'amika. Yani at'imu ta'ama fun lo nje. Yagona jiga go eh ko feel important bo se yago ri niyan o emi o waye kin niyan la o en ta ba joja o se mi ni mi se ni ba je da kin fi sesin emi e se ru kan ba mo tori mike yi o wa awon kan lo ti debi en lo lati bi so ba won mi ori je pe en to gba nku njo si ndi oni oni mike yi o dowo re la ola Benny, oh no, our cool friend that da. Oh, whatever you select, me or Natima, I've already. Oh, one in way, a massacre, but that is all. So, Roger, seriously, to your tobacco, I think you're. Tobacco is a good and movie, you're done. About the level, really dug, and to my luck, call it my year. Ah, oh, oh, if it's done low, yellow me. Nissy, who go on tea, oh, I need you poke off one in Josie, that's some way. Tawa ni ko kan fun wa ni moto njo tan sawon nisin yo mo dun won nisin ah ba won ba fun wa njo yen won ba ni ilo ni e o ba se wa ri ilo ni nisin awala wa di talk of town yi nisin wo lo mu phone re ko tan laarin seju marun o ri mi ta ba mo bu mi o si mo yin mi ebu lo si e ko ju ta ba ngo MTN everywhere you dey go emi na npe be yele kalibuka emi kan ti yawo re se nipo lu ni ah nibo ehe to ese mo le ki oro to ba yiran mi leti niran mali eyan eyan e je ki eh ka bere olohun ninu eni ti o ni oro oniran mali ninu ati samlai ninu ni mo wa pelu isele omo yen mubad mo de like mubad gan the same like tori ologo ni tiru wa ni egbe wa ni be ni ale bi lomo toro de di omo ti mo bi ni sugbon ologo ni e ba ti logo bi e egbe ni won o pa una ti eyan po ni titi now wa itan pick awa na nigba ta debe ni jeta e je so fun ki fun yin labari mi de ni puro wala anatullahi alal kazibi emi
kini sele o wa lemi mi si won gba to bere si ni soro ah o wa dun mi ha record kankan eni kankan o record itaye ri ni won ri yen awon o record awon o record tori oro yen gbona wallahi ti ba mi niyan ti ba pade ah mi ni ba sele o oro yen gbona ni o mo fi olodun bura samulari wa so ipe baba se ko si kankan nu quran ni to le pa eyan kan to le so emi on ton na dogbodo en to pa omo yen kaye ti e na baje no go ti kan yen tanani yen ti je tani mo so yi wallahi egbon ti mo so o wallahi gbogbo aye mo gbo o mi o ni paro o emi na bi omo o komo nta kan mo ti o na logo o wallahi mi paro kankan o to lohun ni mo so inu awe mo wa o mi je ni paro won o ni se ko si nkan kan to wa nu quran ni baba won ri mi bi afala nla to ni asiri to le je ki aye eni to pomo yen ko baje komo ti e na fo sore ko ku ah mo se ai ike ji kilo ko re ni amali o wa ni ah o wa na ku ba ku wa nu quran to ni amali keu bo ti lo ni mo se so fun yin yi eleyi enikankan o le ma fe mi atawon mo ya atawon tan benbe bo se lo mo so fun yin yo normally wa ni baba wallahi normally wa ni ah as muslim to the quran wa nda samilai lohun pe o wa na ko ba ku wa nu quran oro yen wa sababa o wa se okun fa ti mo bi ko ni kan wa o ni kun fa yakun ninu won ni kan mo so pe ami kun fa yakun o ami kun fa yakun o ami kun fa yakun o ami kun fa yakun eni ba mu ba di ko ni romo ti o gbesi ami kun fa yakun eni ba mu ba di ko ni romo ti o gbesi ami kun fa yakun in to fa orin yen ni kun fa yakun ti no to ni o nbenu quran mo wa lo mo fi ko rin yen gbogbo wan sa mi nibe a record yen niju akoko yen jeta lale gbogbo awon to wa mede n si ami kun fa yakun ko da ngba ti o di ana normally n so ipe baba omo yin wa fa tin jana si yi en lejo ko ma safa o o ni egun orin o orin lo be ko laye o o ni ka wo studio ka kokojo ko yin eh o le a wo studio ka kokoko ni tori o orin ami kun fa yakun ti mo ko yi tori pe won kan won lojiji se n gbo oro ni korainu ta ba ri oro awon tan si se oro omo korainu kalami pe ta ba so ke eyi bayi oni abajo to si bayi abajo to fi bayi ama foro wi oro mo wa ko ni nbe awa tuka won le so fun mi pe awon omo gangan pa e odun ka bo lohun ti foju won kan ni ramali mobadi ko to wa ku yen iyin un ramali so be samilari ni wallahi won fowo kan ri to n ba kan mobadi ri bye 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 ko ti se pe ga se be ko ni aba se pe gidi o ni pe si are lohun gba bye njona o de da ko en to wa nbe ejo tori olohun wa si ni bi ke se party ejo oni o kan gba se bye awon de bi sawada ka ku de lo ko da ngba to jade kuo to fe ma lo lojo ona o gba bi ti mu igba awon tan ma mu yan mu ohun lohun tun lo so ki kan file ko ma lo oni baba o se pe gan ni o pe yen inu awe ni mo wa afa ko to si mi ki mo lanu so iru pe ni ijoko yi gba to wa di ana awa bere ni se iru adu awon igi wallahi tallahi suma billahi alladhi la ilaha illa wa mufi awe tin gba ibra lodo olohun won si ami awon afa yi ni mo jagi mo pe e sami now awon afa o ma ke o tin temi mu wa ni mo jagi mo pe e sami now
wallahi tallahi summa billahi alladhi la ilaha illa huwa al-hayyul qayyum ti mali qur'an kan ba mu lo ki to se bayi awon afa yi ni mu jabi mo ki e sami na because awon ta ba gan se amin o se amin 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 but se mo camera jina si won e le ri won won o se amin mo se amin amin but asi ni ni ogba kin ta ma pa ru bi kini won sami awon epe tan se fura won lana lo je ki raye se titi toni tawon gaga se fura won loju ara mi ni jeta mo ti di pri mo ti deleri odo olohun ti o ma ran kan ki nso nti mo ri to je ki tin ba so tin ba beru oju aye njo tin ba wo ko to gbogbo egberun billion yan ko le gba mi le abi ki nso nti mo ri nti mo ri eni to n gbo nkan lo ka bi ti n wo social media ko n to ba n lo le gbagbo o emi so temi ohun niyan e mo clear ba yen bi mo se joko nbe sami lari sami ni la mali sami ni joko won yen awon na si koko bring up epe ta se pe kan ohun lo ko si pe se ko si nkan kan nu Quran ti o le baye eni to pa omo yi teni to mo ti eno ku loju e sami lari lo so be baba afani o koko ti se pe fun re na to lo ri pe mo attack awon as eni to won na binu won de loju omo ti attack won now mi sa fun won lo won sa fun mi nikan kan e get e mi o fo mi o fo so to kam galu na sense o so mo de so ti mo fa so loju won won de so titi won won de se pe si won tun wa be ro mi se nkan kan o sinu qur'ani to le ba yan yan ju aye eni to ko mo yi jati jati ta ti gbogbo aye re o baje to ni to omo kan oni ku fun laye mo e pe se sam lari se o po gan o sugbon olodun lo wa nbe olodun lo maintain sun baba wa to mo ti ba oni se mi allahu liman hamidahu olodun oba lo menin to sun be awon bayi da to be ko ni era awon to kuda o ya won ti lo I know home La ilaha illa Allah Muhammad Rasulullah. La ilaha illa Allah Muhammad Rasulullah. La ilaha illa Allah Muhammad Rasulullah. Baba Sheu Labibu Olojari pe Molana Sheu Labibu Baba Lagbaji o Allahumma payi Sheu Labibu Allahumma payi Sheu Labibu Kawo ma se yi Sheu Labibu Emi gigun la toro fun Sheu Labibu Oya so pe ijoba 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 agbaji ijoba agbaji ijoba Sheu Labibu ijoba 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 bo Allahu Allah Allah Oya so pe kilo le mu mi ba se asalatu ba nabi Kilo le mu mi ba se asalatu ba nabi Eda ti tori eda ye so le alawo ba Kilo le mu mi ba se asalatu ba nabi Eda ti tori eda ye so le alawo La ilaha illallah Muhammadu Rasulullah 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 Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Sayyidina Muhammadur Rasulullah alayhi salamullah wa ana faridatu